ọpẹ́ yẹ wá Ọlọ́run a dúpẹ́, ọpẹ́ yẹ wá Ọlọ́run a dúpẹ́, ẹni tí ò dúpẹ́ ara rẹ̀ ló wà o. ọpẹ́ yẹ wá Ọlọ́run a dúpẹ́, ẹni tí ò dúpẹ́ òun mà ló mọ̀ o. ọpẹ́ yẹ wá Ọlọ́run a dúpẹ́, ọpẹ́ yẹ wá Ọlọ́run a máa dúpẹ́ o. Pége àkọ́ṣe wálé lọ́dún kan lónìí, lórin tí ìyáàfin àti ọ̀gbẹ́ni Ọlágúnjú fi jí mi lówùúrọ̀ tòní o. wọ́n ní OGEAYO ní ní ṣọjọ́ bí ọmọ wa tàtà dákun wá bá wa kí o sì tún bá wa kí o. Barakat Ọpẹ́yẹmí ọmọ Ọlágúnjú ni mò ń ké sí o. ọmọ lọ́jọ́ ìbí òní dákun máa gbóhùn lẹ́nu mi. òní lọ́jọ́ ìbí rẹ̀ mà nídọ́jọ́ ìbànújẹ́. òní dàrí sọkún fáwọn òbí rẹ̀. ìpẹ̀tẹ́lẹ̀ rẹ̀ òní báráyé nú. ọdọọdún làwọn máa rí ọ inshallah o. àwọn òbí rẹ̀ ní kí ọ bí ológun ẹrú o. wọ́n ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà o. wọ́n ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. wọ́n ní bá ọ délé bàbá tó bí ọlọ́mọ. ilé ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé o. ọmọ àjẹgbín yóò fi karamfọ́rí mu. ọmọ arégún sì mọ délé ọkàn. tòní tàná tí kálukú jọ̀yà rẹ̀ lójú. Ìbàdàn ẹ mèsì ọ̀rọ̀ ẹ ogan rárá. ogun jàjàjà kókó bá dán rí. olórí ológun ni bàbá tẹ̀yìn. ogun jàjàjà kókó bá dán rí. olórí ológun ni bàbá tẹ̀yìn. Ìbàdàn ìlú Àjàyí. òkìdí olú oníkànga jípọn. òfomi sùúrù wẹjà. Ìbàdàn ìlú Òjó. Olúkúlóyè. àròkọ fẹ́yẹjẹ. Ìbàdàn ìlú Ìbíkúnlé. olókè àbàǹbàṣẹ́. Ìbàdàn ìlú Ògúnmọ́lá. olódògbò kẹrì lójú ogun owó ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. àgbàlá Ògúnmọ́lá jókòó bẹ́ẹ̀ lómìn lọ. àgbàlá Ògúnmọ́lá ti tó kòkò sáré. Ìbàdàn ọmọ kúre bèrè kí o tó wọ̀. bó ti ń gbónílé bẹ́ẹ̀ ní gbàlejò. ẹlẹ́yẹlé lomi tí láyípo wọ́n mú. àṣejì rẹ̀ lomi abúmúbúwẹ̀. a ò ní wáyé ká má láàrùn kankan. ìjà ìgboro láàrùn Ìbàdàn. ẹ̀yin la gbọ́n sásá ogun má máa sá. ẹ̀yin la gbọ́n yáyà máa yà. Barakat ọmọ rere bí iyán o. ẹnu ọpẹ́ rẹ̀ ò ní kan lágbára Ọlọ́run ọba. orí rẹ̀ àfire ni lọ́jọ́ gbogbo. ìwọ tó ṣọdún èyí ló tún ṣe mí sí lálàáfíà ara. ó wá ní báwọn náà jà wérewére. ó ní báwọn náà jà wàràwàrà o. ó ní kánjú kú àtẹ̀pẹ́ ló tẹ̀lé ìpẹ́. kò sí bó ti wù káwọn òbí rẹ̀ pẹ́ láyé tó o. wọn ò ní tọ́lọ́wọ́ sáré rẹ̀ inshallah o. Ọlọ́run yóò túbọ̀ máa kún ọ fún ọgbọ́n ìmọ̀ àti òye láti ṣàṣeyege nínú ẹ̀kọ́ rẹ̀. àrídùnnú ni ó fáwọn òbí rẹ̀ ò ní darí sọkún. ọmọ aráyé ò ní pa kádàrá rẹ̀ dà sí rádaràda. ibi rere ibi gíga láò ti máa gbórúkọ rẹ̀. gbogbo ohun rere táwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣe tó ń rọ̀ wọn lọ́rùn kò ní jẹ́ nira fún ọ lágbára Ọlọ́run ọba. àṣeyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí. àwọn òbí rẹ̀ tún wá ní máa sọ fún ọ wípé happy birthday to you.